ẹ̀yin tèmi Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. Mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ ká mi lára gan nítorí pé bí a ṣe wà ní Nàìjíríà ní èní December 12, 2019 àwọn ọ̀rọ̀ kan wà tó fẹ́ ṣẹlẹ̀ tó yẹ pé a lè má rí nsìn but èmi ti rí. Mi ò kí ń ṣe prophetess, former investigative journalist ni mí lórí Nigerian Sir. Mo dẹ̀ fẹ́ sọ fún yín ní pé kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yín, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yín. Ní àná 11th of December ààrẹ Buhari lọ sí Egypt. Wọ́n dẹ̀ announce ní Egypt pé àwọn ní good news láti sọ fún gbogbo àwọn àgbáyé tó wà ní Africa ẹ̀ pé ẹ lè wá Nàìjíríà o láì ní visa. Ẹ nídìíwé láti wọ Nàìjíríà. Nàìjíríà jẹ́ visa free country within Africa. Gbogbo èyí tẹ́ bá wà láti Africa ẹ lè wọnú Nàìjíríà láì ní visa, láì níwé láti wọlé. Ìwé tó máa sọ fún yín pé ẹ lè dúró sílùú wa fún oṣù mẹ́ta, oṣù mẹ́fà àbí ọdún kan. Ẹ̀yin tèmi ṣe wọn kí mo ẹ̀ṣẹ̀ ńlá Yorùbá ni. Mi ò lè kọ́, mi ò dẹ̀ lè kà dáadáa. BBC Yorùbá ṣòro fún mi láti kà, but mo lè sọ because ọmọ Yorùbá ni mí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ wà. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn ó ká mi lára. Àwọn èèyàn ò dẹ̀ rí bó ṣe ká mi lára. Báwo làwa ṣe máa jẹ́ kí gbogbo African country kó wọnú Nàìjíríà láì ní visa? Ṣé àwọn jẹ́ káwọ tí wọ́n láì ní visa? Nígbà tá a ṣe agreement ọ̀rọ̀ ECOWAS la sọ̀rọ̀ ń pa. Àwọn West African countries a ṣe ECOWAS passport pé tá a bá lọ sí àwọn West African countries a ní di visa. Àwọn náà ò dẹ̀ ní visa láti wọ̀lú wa. In other words, ẹni tó bá bọ̀ láti Ghana tó bá gbé ECOWAS passport dání kò ní visa láti wọ Nàìjíríà. Ẹni tó bá bọ̀ láti Ivory Coast, Togo, Cotonou, gbogbo West African countries àwa náà dẹ̀ ní tiwa green ECOWAS passport tá a lè fi lọ sílùú wọn láì gba visa. Ṣùgbọ́n tó bá rí pà lọ sí Kenya, South Africa, Algeria, Libya, a need visa láti wọ̀lú wọn legally. But ìgbà táàrẹ Buhari ní káwọn èèyàn need visa láti wọnú ìlú tiwa, ẹ jọ̀ọ́ ẹ tẹ share nínú fídíò yìí. Ó pose danger burúkú. Oníròyìn ni mí l'Amẹ́ríkà, pharmacist ni mí l'Amẹ́ríkà, publicist mi l'Amẹ́ríkà. Àwọn degree mẹ́ta tí mo gbà nìyẹn. Àwọn degree títì, activism, gun violence activist, community activist. Ẹ fetí yín sílẹ̀. Earlier ní 2019 mo tweet lórí Twitter pé mi ò lọ sí Kenya fún Women in Media Africa Conference. Gbogbo obìnrin tó wà nínú media l'Africa wọ́n ṣe conference, wọ́n ní ká máa bọ̀ Nairobi. Conference ọjọ́ mẹ́ta ni, day 1, day 2, speaker adéwà. Ní day 3 yẹn weekend ló já sí ní Saturday. After Thursday and Friday wọ́n láwọn máa gbé wa lọ sínú Nanyuki. Nanyuki ní area tí Mount Kenya wà. Tábàlẹ̀ lọ́wọ́ Mount Kenya a máa rí gbogbo àwọn animals. A máa rí lion, kìnìún, a máa rí giraffe, a máa rí elephant. Safari ni wọ́n ń pè. Tábàlẹ̀ ti ṣìyẹn tán a máa padà lọ sílùú wa. Ìgbà tí mo cancel tí mo tweet gbogbo Twitter dàrú. The next day iwájú gbogbo paper Kenya ni mo wà. Gbogbo yín lè rí gbogbo tweets, gbogbo yín lè rí gbogbo newspaper, Daily Nation, gbogbo wọn. Daily Nation níbi Punch wọn bẹ̀yẹn. Nigerian journalist says Kenya is too dangerous for her. Àwọn Kenyans bá attack mi lórí Twitter. KOT la máa ń pè wọ́n, Kenyans on Twitter. Àwọn KOT attack mi gan. Àwọn èèyàn tí ò wá fún mi because àwọn haters ni wọ́n. Nínú wọn dùn gan àwọn Nigerians on Twitter. KOT viral gan. Àwọn KOF náà wọlé Facebook. Ṣẹ̀mù kí wọ́n wọlé bọ̀ mí dá wọn lóhùn. Ẹ̀yin náà ò dẹ̀ dá wọn lóhùn. Kenyans on Facebook. Wọ́n bú mi. Wọ́n ní deport lèmi láti Canada. Wọ́n fi nǹkan tó lè bú mi fi bú mi pa. At the end of the day kó rán mi. But mo make impact as an influencer. 40 million Kenyans. Mo dà wọ́n rú. At the end of the day, wo bigger picture. Èèyàn kan ló wá bá mi ò nínú inbox mi ní Twitter. Ẹnìyàn òyìnbó ni ọkùnrin ni. Mi ò lè sọ orúkọ ẹ̀ fún yín, but màá sọ fún yín pé orúkọ ẹ̀ Charles ní first name ẹ̀. Charles ní Kẹ́mi, how are you? I follow you. Kú iṣẹ́. American Embassy ni mò ń gbé ní Kenya ní Nairobi. Counter terrorism expert mi.
mo dẹ̀ fẹ́ sọ fún Kẹ́mi pé gbogbo àwọn Nanyuki areas yẹn Al-Shabab máa ń operate ní gbogbo àwọn areas yẹn. Tẹ́ bá mọ Al-Shabab, àwọn ni terrorist group Somalia tó máa ń wọnú Kenya láti pààyàn. Wọ́n ṣe mall Westgate mall killing January tó kọjá yìí. Wọ́n ṣí New Year pẹ̀lú Dusit Office Complex. Al-Shabab wọlé wọ́n pa àwọn èèyàn gan. Bí gbogbo pictures lè rí January wọ́n ṣe òyìnbó kan tó rí ẹ̀ wà lórí laptop ẹ̀ báyìí ẹ̀jẹ̀ ní gbogbo ẹ̀ ó ti pa ó ti shoot ẹ̀. Surveillance camera wá fọ́tò àwọn terrorists yẹn ìkànnù wọn was a Kenyan. 2 out of the Al-Shabab terrorists tán ṣe Dusit were Kenyans. Wọ́n gbé dead body ẹ̀ lọ sí Amẹ́ríkà ni. FBI CIA wọ́n fẹ́ test forensic torí wọ́n fi èpo ti ṣe terrorism ní other places. Kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn le. At the end of the day nǹkan tí Charles sọ fún mi wọ́n bomb embassy America ní 1998 mo witness ẹ̀ tí bá ní mo witness ẹ̀ mo wà láàyè nígbà tí wọ́n ṣe yẹn 200 people ló kú àwọn Americans wọ́n fẹ́ embassy wọn ṣe ní Nairobi. Charles ní counter terrorist tó ń jẹ́ pé government of Kenya GOK wọn ò take Dusit seriously pé terrorist attack mi ṣì máa ṣẹlẹ̀. Nígbà tó sọ fún mi pé Nanyuki nínú Mount Kenya Mountains làwọn people yẹn ti operate. Ẹ ṣe àmọ́ báwọn terrorists ṣe máa operate. Wọ́n máa operate in areas tẹ́nì kòkó wà nínú igbó ibi táwọn animals wà. Ta ló ń jókòó síbi táwọn lion àti tiger àti gbogbo àwọn animals Kenya wà? Kò sẹ́ni tó ń jókòó kìnìún máa jẹ yín ni but àwọn terrorists ò care. Wọ́n wà lábẹ́ ilẹ̀ wọ́n wà ní area yẹn ibẹ̀ náà ti máa ń fún operate. Ní Nàìjíríà Boko Haram máa operate nínú Sambisa Forest. Sambisa Forest share half of it pẹ̀lú Cameroon ní northern Cameroon. Ṣé àti ìlànà lẹ́sìn wà ní? Ó ní mi ò ṣe lọ. Inú bí àwọn Kenya tó ń bẹ̀rẹ̀ sí fi Boko Haram bú mi all week ìyẹn ló dá Kenya versus Nigeria lẹ̀ táwọn èèyàn attack ara wọn dáadáa lórí Twitter because of one journalist. I influenced 40 million Kenyans. At the end of the day ẹ̀yin èèyàn mi ẹ fetí sílẹ̀ Kemi Talks Yorùbá ni mò ń ṣe. Kemi Talks Yorùbá la advice fún yín ẹ lajú yín sílẹ̀. President Buhari Ààrẹ Buhari ẹni pé nìkan kò ní visa láti West Africa. Àwọn tó pa wá tì ní South Africa wọ́n pa wá ọlọ́pàá wọ́n pa wá àwọn èèyàn wọ́n pa wá àwọn tó ń fìyà xenophobia jẹ wá àwọn á máa wọ bíbá láì ní visa wọ́n á máa di investor àwọn òyìnbó South Africa wọ́n máa di investor àwọn ni máa kó gbogbo contract títì contract gbogbo ayé fún contract mining ní kó àwọn youth tí wọ́n á bọ́ ṣe ń ṣiṣẹ́. At the end of the day Ààrẹ Buhari àwọn tó wà ní South Africa ń fún wa ní visa wọn free o even though bọ̀bọ̀ tó wà ń bẹ̀rẹ̀ sí Ramaphosa ó issue one particular visa fáwọn Nigerians bí 10 years ní mi mọ̀ ó ṣáà ti change nítorí xenophobia ni wọ́n fẹ́ change image country wọn àṣìmágbà visa wọnú ìlú wọn modern country ni wọ́n but àwọn ò ní visa láti wọnú ìlú wa. Nǹkan tó ṣe mí for years nìyẹn nígbà tí mo kúrò ní America mo dé Nigeria mo cheapen ara mi mo sell ara mi cheap mo ń ṣe free promo for everybody mo ń ṣe lé mo ń ṣe àwọn èèyàn ń gbádùn free promo mi mo mọ brand mi dáadáa ń sìn nǹkan kan free advert mi kan 70k small advert nìyẹn ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn ó wọ 300k ẹ fetí yín sílẹ̀ ẹ má cheapen ara yín know your worth. President Buhari ti cheapen Nigeria and because of that reason àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wọlé from every corner ẹ close gbogbo borders ẹlẹ́nìkan kò lè wọlé ẹ close gbogbo trade borders Kútọ́nù ò lè fún wa ní rice ò lè wọlé tomato ò lè wọlé gbogbo ẹ̀ rà sí border títí kan nǹkan táwọn èèyàn fi ń bake kò sí chicken nínú Nigeria nsìn gbogbo restaurant kò sí chicken republic KFC gan èmi mọ̀ pé KFC máa ń ra ti Zatec ni but chicken scarce ní Nigeria frozen imported chicken táwọn restaurants àtàwọn big operations ń lò gbogbo ẹ̀ ń sìn scarce ẹ ti gbogbo yẹn ẹ wá ń sọ pé káwọn èèyàn máa wọlé without visa ó mì pé máa ṣí border nìyẹn náà fún trade ẹ máa ṣí border all around Nigeria ní 500 and something porous borders before it was 2 something 500 ó ti di 1000
ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá yìí ni Minister of Interior get ready because nǹkan tó ṣẹlẹ̀ ní Niamey lẹ́nu fetí yín sílẹ̀. Niamey ní Niger Republic, àwọn Shabab-like terrorists yẹn wọ́n ti sá ní Niger nsìn wọnú Mali, wọ́n ti sá wọnú Mali, wọ́n ṣe sá wọnú Mali yẹn sìn fetí yín sílẹ̀. Nàìjíríà ti ní ẹ̀wọ̀n ní visa láti wọlé, wọ́n máa sá wọ Nàìjíríà, wọ́n máa sọ ìlú wa di terror cells. Nǹkan tí Al-Qaeda ṣe nìyẹn pẹ̀lú Mali àti Burkina Faso. Wọ́n lọ station sí àwọn ìlú yẹn, hòtẹ́ẹ̀lì tán bọ́ọ̀mù yẹn, hòtẹ́ẹ̀lì tí wọ́n pa àwọn èèyàn lọ yẹn, Radisson Blu. Ṣé bíbẹ̀ ni Dangote wà tó check out tán dẹ̀ blow hotel up to escape death. By doing that, ọ̀gbẹ́ni Buhari ẹ ti invite terrorists àti terror cells wọnú Nàìjíríà. Sokoto ń sìn wọ́n ń wọlé, wọ́n dẹ̀ ń ṣoríṣiríṣi ní Sokoto. Àwọn tó wọlé tó ń béèrè fún DACA, wọ́n gbé motorcycle wọlé, gbogbo wọn múra bí Arafat, scarf wọn yẹn, wọ́n á ń kanlẹ̀kùn everybody's door. Owó yín dà tight, wọ́n ń dáwó fún wọn DACA kékeré nìyẹn. Wọ́n máa wọnú Èkó, everybody lè fẹ́ kó máa wọnú Nàìjíríà. Egypt lè ti lọ́wọ́ announce ọ̀gbẹ́ni Buhari Al-Shabab ń bọ̀ ní Nàìjíríà. Terror cells ní ibi téèyàn láti jókòó sí láti máa organize the next terror attack. Nàìjíríà náà máa fi ṣe terror cell because wọn ní ìdìwé láti wọlé. ọ̀gbẹ́ni Buhari ẹ má chipun wa àti ń sell ara wa cheap. Nigeria l'African giant. Nǹkan burúkú ló ń bọ̀ ẹ̀yin èèyàn. Ẹ̀yin tẹ́ wà lábroad ẹ jókòó síbi tẹ́ wà. Nigeria ti dangerous already pẹ̀lú Boko Haram. Insurgency ti lọlẹ̀ after 10 years 2009 but à ń gbé bọ̀. Tàbá decide pé a máa fún gbogbo ayé ní visa. Ààrẹ Buhari ẹ fọ̀rọ̀ visa yẹn lẹ̀ fún ECOWAS. Ìyẹn nìkan la need. National Assembly, Senate àti House ẹ̀yin ló yẹ kí ààrẹ Buhari gba permission lọ́wọ́ kí wọ́n tó pass immigration bill bẹ́yẹn. President kò lè ní ẹnìkan kò ní visa láti wọ Nàìjíríà. Àwọn ìlú tó ń wọ Nàìjíríà ṣáwọn fún wa ní visa ọ̀fẹ́. Ṣé bá kí n gba visa lọ London, ṣé bí 6 months don stamp wa ní ẹnu ọ̀nà. UAE ńkọ́, Lebanese gbogbo wọn ńkọ́, America ńkọ́. Ní ìsìn àwọn Americans máa wọlé, wọ́n máa wọlé láti wá invest, wọ́n máa wọlé láti wá jẹ́po. Àwọn nìkan kọ́ wọ́n pọ̀ tán wá jẹ́po. Lebanese gbogbo ẹ lọ́wọ́ epo tán jí ní 2019, everybody máa wọlé anyhow because wọ́n need visa mọ́. Ẹ tún ọ̀rọ̀ yẹn rò ààrẹ Buhari. Èmi ni Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀, Kẹ́mi Talks Yorùbá ní podcast. Ẹ ṣeun. December 12, 2019 ni mo ṣe recording yìí. Ẹ má expose wa ní Nàìjíríà. Ẹ má jẹ́ káwọn foreign people wọlé kán wá pa wá sílùú wa. Make Nigeria great again ni máa sọ. Tẹ́ pé mi ni leader bí Trump ṣe ní. Ẹ má make Nigeria cheap again.